Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV Muswobi. Àwọn ọmọ wọn kéékèèké wọ́n á lọ sílé ìwòsàn wọn, wọ́n á gbọ́ oògùn ọ̀fẹ́, wọ́n á rí ìtọ́jú ọ̀fẹ́ tó o bá ti kọjá 12-year-old. Á dẹ̀ tún gbé yẹn lọ sókè, á dá ilé ṣẹlẹ̀ fún wọn, wọ́n ń kọ́ṣẹ́. A lè dá wọn dúró àwọn àjèjì tó ń yá wa Èkó. Tẹ́kọ̀ ò bá dáa, tó bá jẹ́ àrùn ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìfọkànbalẹ̀ ló ń ṣe wọ́n bí, tó bá jẹ́ àìríṣe ló bá wọn bí, wọn ò ní máa wà. Àwọn tó ń yabo Èkó tí wọ́n kúrò lù wọ́n tó ń wá sẹ́kọ̀ọ́ àní wípé kọ́ máa wà. A lè sọ pé wọ́n dá fún ìgbìyànjú wa eléyìí tó kù ó di Síwájú. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV Muswobi. Ọmọ Nàìjíríà, aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Bẹ́ẹ̀ náà lórí. Ọmọ Nàìjíríà, aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Gbogbo ọmọ Nàìjíríà, ìmọ́lẹ̀ dé. Ó jọba lórí òkùnkùn. Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Àkànbí aṣíwájú pẹ̀lú Shettima wọn ti mú gbàrere dẹ̀yìn bọ̀. Gbogbo àdúrà tá a ṣe lórí Nàìjíríà kò má ṣe ṣubú. Ọlọ́run bá gbọ́, Ọlọ́run bá gbà á. Èsì election ní Nàìjíríà ẹ̀rí bí ló jẹ́ sí. Ọmọ Nàìjíríà, aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Gbogbo ìgbà tí bò bá ń bọ̀, ayatẹ̀bí tọmọ tara láàrin ìlú, a máa kó sókè. Àwọn tó nífẹ̀ẹ́ ìlú wọ́n wà lókè kún o. Àwọn náà ayé wọn máa kó sókè torí ẹ̀ ń bí wọn. Ṣùgbọ́n à ń dúpẹ́ àtọ́pẹ́ dá. Gbogbo ọmọ Nàìjíríà a máa kú oríire àsìkò yìí o. Especially àwọn youth nílùú Nàìjíríà, ọ̀dọ́ ìlú. Láti fẹ́ ọ̀nù Àyìndé, ẹ ti sọ ǹjẹ́ ń fẹ́. Ó ṣọ́jú bí ìdádẹ́ ti gbọ́, òun náà ti fèsì. Ó ní gbogbo ń tọ́tọ̀ bá ń fẹ́ ní Nàìjíríà. Olóti di bí ìbọ̀sì ẹ̀rí bí. Ọmọ Nàìjíríà, aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Ọ̀rọ̀ tó ń dùn gbogbo aráàlú, káàsùn ká má díjú, káyàwó máa ká sókè, káàyàn lọ káàyàn bọ̀, lórí iṣẹ́ lórí jíjẹ mímu o. Àkànbí aṣíwájú ó ní wàhálà wa ó ti dópin nílẹ̀ yìí, torí pẹ́ ní mọ̀nà òun ló yẹ ká tẹ̀lé. Àkànbí má ti mọ̀nà tipẹ́tipẹ́, ó ti kọ́ṣẹ́ láṣẹ pé látọwọ́ àwo lọ́wọ́ àtẹ̀mùkẹ́ mímọ́ ṣùdì Abíọ́lá. Ó lọ́rọ̀ wọ́n ti léèwé yunifásitì
ó ló ti fi ọ̀hún búrẹ́ nílẹ̀ yìí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ káàtì léwé káwọn ọmọ má rí gbígbà lọ Àkànbí à ń ṣíwájú ó ló ti lọ gbére Ọlọ́run á fún ẹ ṣe Àkànbí o. ààbò tó péye fún gbogbo aráàlú ó ní tó ní ilé ta àlejò ẹ lọ fọkàn balẹ̀ o. Olóhùn di servant fún gbogbo ìlú yàtọ̀ sí pé òun jẹ́ leader tó ní kálukú oníṣẹ́ wa ló jọ òun lógún àwa gbàládùá ìwọ pẹ̀lú iṣẹ́ tí màmí Àkànbí à ń ṣíwájú Ọlọ́run á fún ẹ ṣe àmì o. Àdúrà ló yẹ ká gbà fáwọn olórí wa wọ́n lè máa ṣe dáadáa wọ́n bá ti ń rí ṣe inú wa àdùn ọ̀rọ̀ kò sówó nílẹ̀ yìí ìyẹn ti díhùn àfibú tẹrú tọmọ ká máa rìn ká máa yan fanda a máa dúpẹ́ Ọlọ́run ìrànlọ́wọ́ fún gbogbo oníṣòwò àwọn àgbẹ̀ àròkọ bọ́dún dé gbogbo farmers across Nigeria let all of us start to rejoice. Àkànbí Shettima wọ́n ti ní solution Àyìndé Wasiu sí gbogbo nǹkan wa. Aṣíwájú Shettima ló sọ̀rọ̀ kan fún mi. Aṣíwájú Shettima ló sọ̀rọ̀ kan fún mi ṣé o. Don't lose hope, you're almost there. Better days ahead, surely we shall be there soon. Aṣíwájú Shettima ló sọ̀rọ̀ kan fún mi ṣé o. Don't lose hope, we are almost there. Better days ahead, surely we shall be there soon. On your mandate we all go stand you. Tinubu plus Shettima. Hey, on you we rest our hope. On your mandate we all go stand. On your mandate we all go stand you. Aṣíwájú Tinubu plus Shettima. On you we rest our hope. On your mandate we all go stand. Odòdè kì í fọ́, odòdè kì í yá, odòdè kì í fọ́, odòdè kì í yá. Kọ́má dáṣẹ́ pàlàpàlà, odòdè kì í yá o. Odòdè kì í fọ́, odòdè kì í yá, odòdè kì í fọ́, odòdè kì í yá. Kọ́má dáṣẹ́ pàlàpàlà, odòdè kì í yá o. Odòdè, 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 odòdè. Ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ẹ má jẹ dákúrò. Ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ẹ má jẹ dákúrò. Ọ̀tá fàyí tó borí gbẹ̀mí lékè wọn bó ṣe ṣẹ́kù fàkànbí ọmọ olódò dẹ̀. Mo tọ́jú 25%, mo gbé wọn ní handicap, ọ̀tá mi lẹ́wìn ni. Létà ọmọ wọn sọ̀kan mú ni.
tí ẹ jẹ tẹ̀tẹ̀ ẹ má jẹ dákúrò dákúrò yẹ kò ṣe jẹ Àyìndé Àkànbí alágbára mẹ́ta lẹ̀ ń wò yìí agbára gbogbo lẹ̀ Yorùbá agbára Ọbáfẹ́mi Awólọ́wọ̀ mi agbára MKO Abíọ́lá látọ̀tà lára ìwọ nìkan òun ló gbé ẹ̀rọ Alákànbí o. alágbára mẹ́ta lẹ̀ ń wò yìí Àkànbí agbára gbogbo lẹ̀ Yorùbá agbára Ọbáfẹ́mi Awólọ́wọ̀ mi agbára MKO Abíọ́lá mẹ́tẹ̀ẹ̀ta lára ìwọ nìkan òun ló gbé ẹ̀rọ Alákànbí o. aṣíwájú tí ẹ̀ ń wò yìí ọmọ ayé ni Àkànbí tí ẹ̀ ń wò yìí ọmọ ayé ni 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 Àkànbí tí ẹ̀ ń wò yìí ọmọ ayé ni. ẹni táwọn ti dé alẹ́ ní táwọn ti dé fún lọ síwájú Nàìjíríà o ẹni táwọn ti dé Àkànbí Bọ́lá ọmọ Tinubu ẹni táwọn ti dé. arúgbó tóbi lọ ọkùnrin tóbìnrin àgbàtọ̀ ọmọdé nílẹ̀ yìí ẹ máa mi kọ̀ ẹ̀dùn owó wámúwámúwámúwámúwámú. Haúsá ti Ìgbò pẹ̀lú Yorùbá wa gbogbo Nàìjíríà lápapọ̀ united we stand divided we fall stand well well Àyìndé mọ́kọ́ ọ̀làwọ̀. ẹni táwọn ti dé ẹni táwọn ti dé kó lọ síwájú Nàìjíríà ó Alákànbí Tinubu ẹni táwọn ti dé. Ọlọ́run bá ti gbọ́ ó gbọ́ àdúrà wa ẹni táwọn ti dé. àlọ́ Ọlọ́run bá gbọ́ ó gbọ́ àdúrà wa ẹni táwọn ti dé. Ala blue bulaba ẹni táwọn ti dé. Ọlọ́run bá gbọ́ àdúrà wa nínú Nàìjíríà Àyìndé ẹni táwọn ti dé. Ala blue bulaba bulaba. Bọ́dá Àkànbí ojú wọn lọ. Àwòrán Ojú wọn lọ. Àwòrán Àkànbí jù wọn lọ. ọ̀rẹ́ kò sẹ́pọ̀ nílé yìí ọ̀rọ̀ owó dọ́là ń lọ sókè o ó ti dìtàn ní Nàìjíríà Àyìndé gbogbo nǹkan yóò padà dẹ̀dínwó security nílùú Nàìjíríà oṣù ọ̀họ́ Ọlọ́run Àkànbí mójútó yẹn fún wa o Alákànbí aṣíwájú ẹni táwọn ti dé. ọ̀rọ̀ security tá à ń sọ mójútó yẹn fún wa o Alákànbí ó gbọ́ ẹni táwọn ti dé. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi.